La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Salamu alaikum afa. Wa alaikum assalam. Akongbe. Èmi ma tó fẹ́ ló ṣe ká. Àmín. Aja, ẹ wá. Salamu alaikum lẹ́ẹ̀kan sí. Wa alaikum assalam. Èmi arẹ́yìn oṣù. Àmín. Agbára Ọlọ́run. Aja. Ṣé wọ́n rẹ̀ ní sọ fún yín pé ẹ fẹ́ ń fa? Àfà lọ́sàn àwẹ̀. Aja ni ẹ fa yín. Àfà ẹ má bàwẹ̀ mi jẹ́. Astagfirullah. Àfà ẹ tọrọ astagfirullah. Àfà Aja, mo ní ẹ fa ìfà. Àfà ìwọ lẹ tún sọ lọ́sàn àwẹ̀ yìí, ẹ má bàwẹ̀ jẹ́. Aja, alẹ́ ẹ fa ẹ̀. Tó bá yẹ pé kò tẹ́ fẹ́ sọ nìyẹn. Mo ń lọ. Aja. Àfà ọ̀sán àwẹ̀ la wà yìí. Aja, asagafulai. Ọba Allah tó bá jẹ́ ilé máa fi dẹ́ṣẹ̀ máa sọ nǹkan tó wà lọ́kàn. Aja, mo nífẹ̀ẹ́ yín, mo fẹ́ fẹ́ yín. Astagfirullah. Ani mo nífẹ̀ẹ́ yín fa. Mo nífẹ̀ẹ́ yín. Mo fẹ́ fẹ́ yín. Àfà lọ́sàn àwẹ̀ má bàwẹ̀ jẹ́. Ani mo nífẹ̀ẹ́. Aja, ń fẹ́ ọ. Ani ń fẹ́. Asagafulai.